ṣàlàyé fún yín pé apá kejì ò ní pẹ́ kó tó jáde. Charles Olúwafẹ́mi Fọláyan ni mo tún mọ̀rọ̀ rẹ̀ dé. ṣé ẹ mọ̀ pé a kì í torí àgbàdo kan oṣù kásẹ̀ kan, èèyàn kan kì í torí èrè kan oṣù kọ́sàkàrà, a kì í torí ẹyìn kan oṣù kásẹ̀ pò. tọmọdé tàgbàlagbà wọn kì í péjọ kí wọ́n dẹ̀gbẹ́ ìlírí. bólóko ò bá sí lóko nìjímèrè ni mò ń wá eré ní ta wìyàwìyàwìyà ni wọ́n ń sakọ láéré aláéré. àmọ́ ṣá ọmọ Fọláyanká òun gangan lolóko ó sì ti dé kí gbogbo ìjímèrè tó ti ń sakọ kí wọ́n ferege kí wọ́n sá lọ. nítorí ọjọ́ tí ìjímèrè tó bá fojú kan alápínì lọ̀rọ̀ burúkú rẹ̀ ń yọ o. táwa la alápínì Charles Olúwafẹ́mi ọmọ Fọláyanká òun náà lálápínì. alápínì lòun gangan tó dé. òun lọ lọ́sẹ̀lú tí ń bara rẹ̀ lẹ́rù. olóṣèlú tó gúnlọ́gbọ̀n àwọn èèyàn ló fẹ́ rí. wọ́n ní Fẹ́mi wọ́n lọ́pọlọ ó kàwé ó nímọ̀ ó sì dáńtọ́. wọ́n láì mọyì àwọn àṣeyọrí tó ṣe fún tẹrú tọmọ. àwọn àṣeyọrí rẹ̀ ológúnlọ́gbọ̀n àwọn èèyàn fi ń fọwọ́ ẹ̀ sókè kọ̀tán bí. wọ́n lÓlúfẹ́mi ló yẹ kó dúró sórí àlééfà. ọba gbogbo akéwì o ẹ jẹ́ kí n sọ fáwọn èèyàn tí ò tí ì mọ̀ rárá tí wọ́n dúró di gbé sórí àlééfà tí wọ́n ò fẹ́ kó ń bẹ̀ mọ́. ẹ jẹ́ kí n jẹ́ kó yé wọn wípé tí Ṣàngó wọn bá ń pàràbà tí ń fagi ìrókò ya èèwọ̀ kò gbọdọ̀ dárí sọgí ńlá o. tá a bá yọbì lóko ọ̀tọ̀ láyàbì dùn sí. àkókò tí ń fẹnu sọ gbogbo igi nígbó kò gbọdọ̀ fẹnu sọgí ọ̀ràn kọ́mọ̀bà àrọ́ràn ni. èèyàn tó bá fẹ́ dìgbò lu Olúfẹ́mi onítọ̀hún ti kú tán wọn ò tí ì gbé sí ni. Olúfẹ́mi dàràbà òru yáyá ẹni ńlá ni nínú òṣèlú tó lọ́pọlọ tó nímọ̀ tó kànrìn. ọba gbogbo akéwì o mo ṣàlàyé fún yín pápá kejì tó bá jáde àṣírí tí gbogbo yín ò tí ì mọ̀ nípa àrà tí Fẹ́mi dá. wọ́n ṣàlàyé ẹ̀fáyé wọ́n jẹ́ kó yàwó èèyàn lù ú kí wọ́n lè mọ̀ wípé Fẹ́mi dé tilétilé ó dé tọ̀nàtọ̀nà ni ọwọ́lé ọwọ́ ṣiṣẹ́ gidi fún gbogbo wa ni. ṣé ẹ mọ̀ pé kò tí ì débẹ̀ tó ti ní football clubs lónírúurú bí ọdún méje sí bí Olúfẹ́mi dá football clubs kalẹ̀ táwọn èèyàn ń gbá bọ́ọ̀lù tó fún ọ lẹ́bùn ń bẹ̀ ẹ̀bùn gbàmọ́bínú ó tún fún wọn. àìmọye àwọ́ọ̀dù tí wọ́n gbà lásìkò ọ̀hún. Olúfẹ́mi Charles ọmọ Fọláyanká ó ti ń dára ọjọ́ pẹ́ kánrin kése. àmọ́ tásìkò yìí á dábí ẹdun àrọ̀ bí òwe. wọ́n láwọn èèyàn lù ú polongo street light. Fẹ́mi ní tí mo bá débẹ̀ èmi ń gbé bọ̀ láti ìlú òyìnbó wálé. street light tààtàn yanyanyan ni mò ń wí. security job fonírúurú àwọn èèyàn. Fẹ́mi ní mo dé bẹ́ẹ̀ bá lè tẹ̀ka tẹ́ ẹ̀ dìbò fún mi ẹ soríire. gbogbo ẹni ń wáṣẹ́ lọ́jọ́ pípẹ́ gbogbo ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ mo ṣe tán mo fẹ́ bá wọn wọ́ṣẹ́ mo fẹ́ kí wọ́n jẹ gbádùn yọ̀tọ̀ mi. Olúfẹ́mi ó ní mo dé mo fẹ́ ràn àwọn èèyàn lù lọ́wọ́ mo fẹ́ fún wọn ní tí wọ́n jẹ. ọ̀pọ̀ mi ò níṣẹ́ lọ́wọ́ mo fẹ́ kí wọ́n kọ́ sí ọwọ́. ìlérí tí Fẹ́mi ṣe ni pé bí wọ́n bá kọ́ sí ọwọ́ òun á ra onírúurú irinṣẹ́ fáwọn èèyàn kí wọ́n lè jẹ̀gbádùn gidi ni. Olúfẹ́mi ọmọ Fọláyanká ó ń dábí ẹdun. ọmọ Mèrí kò gbàràdà lọ́wọ́ ẹnìbọdì rárá. àbúrò Bùkọ́lá ó ń dábìrà tó pọ̀. ó ní iṣẹ́ àgbẹ̀ àdì pọ́ńtọ̀ ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń ṣoko. Olúfẹ́mi fẹ́ kó wá láti ìlú òyìnbó wálé. a fẹ́ dá okòòwò kéékèèké fáwọn èèyàn kí wọ́n níṣẹ́ lọ́wọ́. ṣé ẹ mọ̀ wípé ìgbà tá a ṣòṣà ó ti ń ṣòṣà ó ti ń rogúnlọ́gọ̀ àwọn èèyàn lù lọ́wọ́ ọjọ́ pẹ́. ó ní gbogbo iléèwé kọ̀ọ̀kan òun á máa fún wọn ní scholarship kọ̀tán bí o. ẹ jẹ́ gbèsè dákàtà f'Olúfẹ́mi ọ̀fẹ́ dá ńláńlá ọ̀fẹ́ dábìrà tó pọ̀. ọpẹ́ tó ti rí àwọn ọmọ kéékèèké àìmọye àwọn ọmọ rẹ̀ tí ń bẹ ní secondary school àìmọye èèyàn tí ń tọ́ nílé ìwé girama àìmọye èèyàn tí ń tọ́ ní fásitì ní pọ́lì àìmọye èèyàn tí ń fún lọ́wọ́ tí ń ṣèrànlọ́wọ́ owó fún. gbogbo èèyàn ni wọ́n mọ Olúfẹ́mi ọmọ bí ìlú ó ti gòkè àgbà tí ìlú á sì dúró. aṣojú ọ̀dọ́ ìbẹ̀rù òsì mọ́ ẹni tó bá sọ fún ọ pé kẹ́bọ̀ ó mọ̀ dà ní ọmọ bẹ́bọ lọ. Fẹ́mi kì í ṣe fọwọ́ ọ̀tún rárá kọ́wọ́ òsì ó mọ̀. Fẹ́mi ti ṣèlérí wípé bí mo bá ti wọlé wẹ́rẹ́
sponsoring of bills ló ń fẹ́ mú náà kúkúndùn kọ̀tán bí ẹlòmíín bẹ́ẹ̀ fọ́dí di ọdún mẹ́rin tó ti wà lórí àléfà kọ̀kọ̀wé kò gbéṣẹ́ síta kò pé ń tẹ́ ẹ fẹ́ ká ṣe rè wọ́n sáà ń ṣe yéè néè bíléèkì máa sojú ṣòfin Àbújá ṣe ni wọ́n ń gbowó sọ́wọ́ tí wọ́n ń kówó sẹ́nu tí wọ́n ń kówó dà sápò. ẹjọ́ ẹni rẹni Fẹ́mi ènìyàn yìí ní àmọ́ bàbá àmọ́ yá ẹ̀ Fẹ́mi ò ní tàlúdòwò o Fẹ́mi Charles ọmọ Fọláyínká kò ní já wa ní tàmọ́. ẹjọ́ apá kẹta ò ní pẹ́ kó tó jáde àṣírí kan ń bẹ nínú àwọn ohun tí ń bẹ nínú ayé Fẹ́mi táwọn ìlú èyí tí ì mọ̀ mò ń sí láwẹ́láwẹ́ ni ọba gbogbo akéwì mò ń bọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.